ẹ tún kú dédé wòye o gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ń bẹ ńlé. ẹ jẹ́ kí n sáré yànnàná kinní fún wa. láyé àtijọ́ ǹjẹ́ ẹ jẹ́ gbà pé Yorùbá lásà àti ṣe léyìí tó ṣe pé a ti gbàgbé àwọn ọmọ ìsìn kì í sì ṣe pé a gbàgbé àwọn tó yẹ wọ́n tọ́ wa sọ́nà rẹ̀ ìní wọ́n kọ̀ tí wọ́n tọ́ wa sọ́nà rẹ̀ yálà kó tó lè di pé ọmọkùnrin àbọ́mọbìnrin fẹ́ yàn láyé àtijọ́ wọ́n ní orí làbá bọ àbáfò sàálẹ̀ ìgbà tó rí ń gbé ní níbo lòsò òkè gbà lọ. ẹ jẹ́ fi fọ́nrán yàn wá kẹ́ ẹ wá wo àpẹẹrẹ bí wọ́n ti máa ń yàn láyé àtijọ́ kìí ṣe ìyàn tá à ń yàn ní ìsìn láyé social media pé mo rí ọ ó wù mí mo táwa ń lọ gbé egun eléegun à ní gbé egun eléegun láyé tá a wá kìí ṣe pé bóyá wọn ò kì í jà láyé ìgbà náà àmọ́ wọ́n ní orí ẹni ní satọ́nà ẹni ǹjẹ́ à ń béèrè lọ́wọ́ orí láyé òde òní kó tó di pààyàn kẹ́ ẹ lè bá a mọ̀ pé Yorùbá lásà àti ìṣe fún àǹfààní àwa tó ṣeé ṣe ká mọ̀ mọ̀ ló jẹ́ mú fọ́nrán ìwà ẹ ṣeun o bẹ́ẹ̀ bá ti wá ń rí ẹ kọ̀ nǹkan kan sábẹ́ àríwísí tó bá jẹ́ pé ẹ̀yin ìyá wa náà lẹ sì bá pàdé ẹ̀yin náà ẹ bá wa sọ nǹkan kan nípa rẹ̀ kò ní bàjẹ́ lágbára Ṣèdùmàrè. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi olóòtú àgbà ọmọ ayé mi ọ̀dà àwa ìṣépè ràn wá ẹ ṣeun. bàbá mi ìyá mi mo fẹ́ yàn. ọ̀kárí rẹ títà òun wí tẹ́lẹ̀ náà nù ọmọ gidi ni ọ́ eléyìí wà nínú wọn. kì í ṣe báwọn èmi kọ́ ni wọ́n kàn sọ pé èèyàn kan orí mi ni ó yàn fún mi pé látìlẹ́yìn ẹ̀yin méjèèjì tẹ́ sọ lọ́kọ̀ mi wáyé. bó o wá ní òsì yẹn o. ẹ̀hún tá a ṣe báyìí ni pé iye ọkùnrin tí ń dà mí láàmú ẹ̀yin lẹ́wàá bá mi wá fìlà yín fìlà kún òdúró fèèyàn kan gbogbo yìí náà sì mọ iye ọ̀wọ́n tí ń wá yìí tí ń dà mí láàmú. bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni. fìlà nǹkan tó ní. wọ́n pé bọ́. ẹ kó dání ẹ̀yin náà lẹ kó dání. ṣẹ̀dá mi lọ fún mi ó jẹ́ ẹsẹ̀ yẹn orí rẹ̀ dá fi ń la Àbújá o dákun mọ́ jẹ́ ẹsẹ̀ yẹn orí mi ó yá. ó yá bàbá mi ẹ mú fìlà kan ẹ dárúkọ ọ̀kan sí i ẹ sì forúkọ ohun tó yà mí létí ẹ má jẹ́ kémi ò gbọ́ á fi ṣèbéèrè. ó dàbọ̀. ẹ ti dárúkọ rẹ̀ sí orí mi ó dọwọ́ rẹ o. kò yan. wọnú ọlá. ṣé ẹ ti rí inú mi dùn ó yá ẹ jẹ́ á tẹ̀síwájú ẹsẹ̀ kejì. ọjà ilé dá mi ó dọwọ́ rẹ o wọ́n jẹ́ ẹsẹ̀ ọ̀dàkùn ẹ̀yin tó láyé ó dọwọ́ yín o ẹni tí bàbá mi dárúkọ ẹ̀ sóhun ni. ọ̀nà ọ̀yàn. yorùbá kan náà. orí ó dọwọ́ rẹ o lẹ́lẹ́kẹta rẹ o nítorí dárúkọ rẹ ẹ jẹ́ ẹ mọ̀ bóyá òun ni àbó nǹkan o orí mi ó yá o. ìwọ orí. ìwọ orí. ìwọ orí. ìwọ orí rẹ. ìwọ orí. bẹ́ẹ̀ ni. ọ̀dà ṣe rí pa àti mọ bí à ń lọ báyìí orí mi ti yan. ẹlẹ́dàá mi mọ̀ sí mi ẹlẹ́dàá mi sí mi. yá gbìyànjú àwọn tó kù náà. bàbá mi mọ̀ jẹ́ àṣẹ báwọn yíyan ó dàbí ìgbà téèyàn ti rojú títún wá wá ìrojú ká. kọ́mọ dàbí ìgbà tá a. pààyàn wọn jẹ bàbá sáwọn yòókù náà ó dàbí pààyàn wọn jẹ ni. bàbá ó dàbí ìbáṣe bí yìnyín náà bá tún yàn ṣé wọn ò fẹ́ ọkọ méjì ni àbí wọn ò fẹ́ mẹ́ta. ọ̀dà mo gbọ́ yín mo gbọ́ ọ̀dà ẹlẹ́dàá mi gbọ́ o èyí tí bàbá mi tún dárúkọ bó bá jó òun náà ni ó tún jẹ́ ẹ̀jẹ̀ mọ̀ orí mi. ọmọ agbábí àga. ṣẹṣẹ wá rìn á tún ṣèkùn ẹ̀gbọ́n. gáàsì parí gáàsì parí.
orí ò gbọ́ ọ ti gbọ́ bí bàbá mi àti ìyá mi ṣe dárúkọ rẹ̀ bó bá jẹ́ òun ni orí ẹ dákun ẹ jẹ́ ìmọ̀ o. àlùkò ọyàn o. ẹsẹ̀ ti rí báyìí ó dà mo tún bọ̀. orí mi ẹ dákun ẹ jẹ́ ẹ̀mọ́ ẹ orí mọ́ farapamọ́ jẹ níyà mọ́ jẹ níyà rárá bó bá jẹ́ lẹ́yìn dákun yàn kó yàn pérégede orí gbà. ìwọ rí àpọ̀ mi ẹlẹ́dàá rẹ ti yẹn kọ fún ọ ẹlẹ́dàá rẹ ti yẹn kọ fún ọ.